Father, we thank you. Adúpẹ́ fún Jésù tí ẹ fi tọrẹ fún wa. Thank you for surrendering Jesus for us. Adúpẹ́ fún ìrànlọ́wọ́ tá à ń rí gbà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ Jésù olùgbàlà. Help received as learners at Jesus' feet. Bàbá wa nínú ọgbọ́n yín lálẹ́ yìí ẹ kọ́ wa. Lord, in your wisdom tonight, teach us Ẹ jẹ́ ó yé wa. and cause us to understand Ẹ kó wa déwájú yín. your presence. Ẹ ràn wá lọ́wọ́ ká dàtọwọ́ wa lẹ̀. Help us to surrender unto you, Ká gbà látọwọ́ yín. receiving from you. Kẹ́rìn àjò wa kó lè jẹ́ ìrìn àjò aláyọ̀. Our journey will be joyful. Kópin wa náà ká wọnú ayọ̀ Olúwa lọ. And we enter into the joy of the Ní Lord. orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Òwe tálẹ́ǹtì ẹ̀kọ́ kẹrin ni a wà lórí rẹ̀ yìí. We are at the fourth lecture on the parable of the talents. A rántí pé òwe yìí fi hàn wá pé olórí ilé ó pín tálẹ́ǹtì fún àwọn ọmọ rẹ̀, ọmọ ọ̀dọ̀ rẹ̀. This parable reveals to us that the head of the house gave talents to all his servants. Ó fẹ́ nìkan ní márùn-ún. He gave another one 3, Ó fẹ́ nìkan ní ẹyọ kan. and the other one 1. Ó sì lọ sẹ́rìn àjò oníkan fi ṣòwò títí òun ó fi dé. And he made a trip and commanding them to benefit. Ìgbà tó dé ó pè wọ́n láti wá ṣírò. So when he returned, they have to give account of their stewardship. A ti wo ìṣirò ẹni tó gba márùn-ún àtẹni tó gba méjì. We look at the outcome of the one given 5 and 2 and 3. A fẹ́ parí ẹ̀ sí nǹkan tí Olúwa fi dá wọn láre nígbà tán ṣírò tán. Ibẹ̀ la fẹ́ parí ẹ̀kọ́ sí lálẹ́ yìí níbẹ̀ ká tó máa bọ́ sí ẹni tí a fún lẹ́yọ kan lọ́sẹ̀ tó ń bọ̀. We want to end it with God's reward for each one. Àwa ni Jésù ló jẹ́ ọmọ nínú ilé rẹ̀ tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà. Àwa òun náà ló fi nígbà tó gòkè lọ sí ibi gíga ó wá fún wa ní ẹ̀bùn tá a fi ṣiṣẹ́ láyé. Remember, Christians are those servants that Jesus has, who were purchased by his blood, and he handed over talents and commission to us Àwọn when tí he a went bí nílé away. rẹ̀ tó di àtúbí nínú ilé rẹ̀ tó di àtúbí tó fẹ́ jẹ̀rà. Those who are born again in his house, whom he redeemed with his blood. Àwọn ló gòkè lọ síbi gíga lẹ́yìn àjíǹde They are the one that we ascend to tó the wá fi high ẹ̀bùn place tàwa after lọ́rẹ láti resurrection. lọ kórè. And then he gave us gifts to profit with us. Àṣírò tó bá dé. We're going to give account of our stewardship. Àkọọ́lẹ̀ tí mo kọ sábẹ́ fara wa níbí yìí gbogbo ìyà tí a ń jẹ tàbí gbogbo ìtẹ̀síwájú wa tàbí àṣeyọrí wa níbí tàbí ohun rere gbogbo tá a bá ṣe níbí fún ara wa tàbí tí a ṣe bóyá ó kéré ni o tàbí ó pọ̀ ni o a lè fi wé ògo ayérayé. Whatever we do to You ourselves, can read in your to English brothers, version. you see, Because for I'm- all our sufferings, ourselves, and they are but few things, next to nothing, but worthy to be compared, not fit to be named. At the same day, with the glory to be revealed. Kò ṣeé fi ṣe àkàwé rẹ̀ Róòmù orí kẹjọ Mátímẹ́rì ló kọ àkọlé yẹn Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkejìlélógún ṣe àlàyé rẹ̀ ẹ jẹ́ ká sáré In kà yín. Romans chapter 8, verse 18, nítorí mo ṣírò rẹ̀ pé Bẹ́ẹ̀ ni ìyà ìgbà sísìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. ìyàkíyà tá a bá jẹ ayọ̀ tá a ní ohun tá a ní níbí a ò lè fi wé ògo ọ̀run a ò lè fi wé ògo ọ̀run rárá. whatever we have here, the joy here is in no way comparable with Bóyá ó the kéré ni o glory. bóyá ó pọ̀ ni o Whether plenty kò lè dúró or little, lẹ́bàá ibi tá a ń lọ sí it nínú is in ògo. no way comparable with the glory to be revealed. Nítorí náà Therefore, gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ Jésù olùgbàlà
ó yẹ ká fi gbogbo ipá wa ká fi ṣiṣẹ́ fún Kristi ní ayé níbí. Therefore, as Christ's servants, we should invest all our energy towards achieving what God has want us to do. nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe nínú ayé yìí a gbọ́dọ̀ fi gbogbo ipá wa ṣe. We must do everything with all our strength and power. Jésù ẹntì Jesus has given us talents. tí a bá ní agbára nínú àgọ́ ara wa Kristi ló fún wa. Even physical energy or strength is given by Jesus. ọpọlọ wa Kristi ló fún wa. Our mental capability is also our intellect are given by Jesus. ìrònú wa ó tọ̀run wá. Even our imagination, the scope of our ṣé ẹni gbogbo tí imagination, mo ń dárúkọ yìí given ni by Ọlọ́run fẹ́ heaven. kí àwa Kìrìsìtẹ́nì kí a darí ẹ̀ sínú iṣẹ́ àti ṣiṣẹ́ fún Jésù láyé. All these are mentioning God expects Christians to manipulate them tálẹ́ǹtì to wa ni attain God's plan and purpose àgọ́ for ara life. wa bí àgọ́ ara wa ṣe rí Even our body, our build up, ìrònú wa our thoughts, ẹ jẹ́ kí n tún pè ní èrò ọkàn wa our conscience our taste gbogbo ohun tó jẹ́ tiwa pátápátá ọpọlọ wa àtúntí ibi tá a ṣiṣẹ́ dé láyé tá a rò pé bóyá a ti rí nǹkan kan dìmú láyé gbogbo ohun tá a rí dìmú yẹn torí ìrere ni wọ́n ṣe fi lé wa lọ́wọ́. all our passion, taste, conscience, will, our attainment, Thank you. and even our possessions. gbogbo ohun tí a kó jọ given by tí a God. bá ti lò wọ́n fún Kristi If we tá a don't bá use ti lò wọ́n nínú all ayé fún for ìrere Christ, àwáyé àwánù lórúkọ Jésù ẹ̀ ní wáyé àwánù. If we don't use them for the gospel, the person has come. bóyá ṣe la tó For nàgà the pé vain. afẹ́ kọ́rọ̀ jọ ni o afẹ́ ní dúkìá ni o tí a bá ti nàgà rẹ̀ sí àti lò fún Kristi níbí ipò wa dàbí ọmọ ọ̀dọ̀ búburú yẹn nígbà tá a ti Jésù bá máa dé torí Ọlọ́run ló fún wa. Whether our more acquisitions Thank you. and whatever else we want to get in addition, we must make use of them for gbogbo Christ ohun tó because we jẹ́ are sáyé given wa by Him. pátápátá ká lò fún ìrere. Whatever belongs to us must be used for the akẹ́kọ̀ọ́ gospel. ni o ìrere ló wà fún. It might even be academics or your education. a ṣe business ni o tí a bá ti lò fún ìrere a ò ṣe nǹkan kan láyé àwáyé tí ò ní kú mọ́. Whether our business or whatever, if we don't use them for the gospel, we've not come to the world ìdílé wa rightly. ìdílé wa Our family, bóyá aláwọn ẹgbẹ́ kan tí a rò pé ibi tá a jọjọ ń ṣeré tí ò bá ti wúlò fún ìrere a ò wáyé. if we are not spiritually influential there, to influence them ó towards the jẹ́ ìwúrò àwọn gospel, oníbọ́ọ̀lù kan tó jẹ́ pé nothing. torí ìrere ni wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù torí ìjèrè ọkàn ni wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù. There are some soccer stars that are involved because of the gospel. tọ́lọ̀ dẹ̀ ti lò wọ́n níbi sọ́kà yẹn fún ìrere láti jèrè ọkàn fún Kristo. And God has used them in bó o jẹ́ soccer sójà to win souls. ìrere If you are a bó o jẹ́ soldier, ọ̀tẹlẹ̀múyẹ́ the gospel, ìrere you are gbogbo ẹ̀ pátá. your CID or whatever, Uh-huh. or CSSS, ẹsẹ̀ you must bíbélì use kan them sọ for pé the gospel. ènìyàn kò lè rónkóngbà bí a kò bá fi fún látọ̀run wá. Because nobody receives anything except given for him. so gbogbo ohun tí a ní láyé látòkè ló ti wá. All our possessions are ordered from heaven. a ò dá nǹkan kan ní o tába tí We wọ́n rò don't bá wà own lónìí anything on tába our tí wọ́n bá wà own. lónìí We olófo should olófo not think olófo that we pátápátá. are the sole owner of them. òjíṣẹ́ ọlọ́run olóògbé Brondus John ló ṣe àlàyé yẹn pé kóníkálukú wa ronú wa jẹ́lẹ̀ o àwa náà dẹ́ mọ̀ pé bó ṣe rí yẹn gẹ́lẹ́ lórí tí a bá ti lò fún ìrere a ò lo ayé yìí fún onítùmọ̀ a jẹ́ pé àwa yẹ bí wá ṣeré ọlọ́run ní jẹ́ ká ṣòfò nínú ayé níbí o. If we don't use them for the gospel, according to Brother John, we have wasted our efforts on that. ọ̀gọ̀ọ̀rọ̀ ti ṣòfò láyé Many have been wasted and wasted. lórúkọ Their talents Jésù in this ẹ̀ world. ní ṣòfò láyé. May you not be wasted in this tí world. wọ́n in ní Jesus' ọpọlọ name. tó pé tí wọ́n ń lò lásán They have a very good tí intellectual wọ́n ò lò fún capability. ọ̀nà tó fi máa They jẹ́ used kéèyàn délé them ògo. in vain. They didn't use it towards the gospel. ọ̀pọ̀lọpọ̀ ní ọlọ́run fi dúkìá dá wọn lọ́lá wọ́n lò fún ara wọn wọ́n lò nílòkulò. There are some who have been blessed materially. They only use it for their selfish interest and misuse wọ́n ló ń it. bá fọmọ dá ọ lọ́lá gẹ́gẹ́ bí èdè tọ́lọ́run ló fún Abraham ó ní mo mọ̀ ó ní tó bá ti ní ọmọ ó ló máa ṣe tó.
Even your children should be tilted towards the gospel, according to God, what God says to Abraham, that he will train his children in torí the way of the Ọlọ́run Lord. mójútó ètò ìdílé gidigidigidigidigidi. God is very much interested in tí family. àwọn ọmọ wa ò bá ti ní nǹkan kan pẹ̀lú ìrere ajẹ́kùnmọ́ àwa gan bí ìgbà tá a bímọ lásán ló máa jẹ́ láyé. If our children are not partakers of the gospel, it could be likened to a wasted effort. torí ká tó lọ gan làwa gan máa kórè ayé ìranù tán bá fàyè wọn gbé. Because before our departure here, we would have been reaping the consequences of their not serving God. wọ́n lè lówó wọ́n lè lówó dúkìá wọ́n lè ní nǹkan tí a ń pè láyé ṣùgbọ́n wọ́n á máa kó bànújẹ́ bá wa tí wọ́n bá ṣe ìrere. They might have money and wọ́n á máa pa wá lẹ́kún. they might have possessions, but without the gospel, without being actively involved in the gospel, kódà ìgbé ayé wọn lè they gba ìrere lọ́wọ́ wa. remain perpetual sorrow in our life. Their lives can even snatch us away from the tí a gospel. bá ń dàgbà tá a bá pẹ́ jù tá a bá kó lọ sọ́dọ̀ wọ́n lè ṣì wá lọ́nà. If we grow old and older, eventually, if they are not born again, they might mislead you. wọ́n lè ṣì wá lọ́nà ilé ògo. They might misdirect us. torí ìlànà tán máa gbé wa gbà ó yàtọ̀ sí nǹkan tí àwa fi ń gbélé ayé. Because their principles differ from those nǹkan of tí the èèyàn bá gospel. dẹ́gbìn ló máa ká o. Whatever a man sows, he reaps. a ti fún wa láwọn nǹkan wọ̀nyí. We've been given all these ká lọ lò ó ká gbìn ká to lè kórè. make use of them so that we might wọ́n fi reap. lé wa lọ́wọ́ ká gbìn ká kórè. We must tí a give bá it to dẹ̀ us to ti sow invest ẹ̀ and ká reap. fi kórè a ò ṣe nǹkan kan láyé. If we fail to invest them and reap, we've not achieved anything on earth. lórúkọ Jésù a ò ní ṣàṣenù o. May we not labor in Ní vain wáyé àwa nù. in Jesus' name. May we not come a to ò the world ní in parí vain. ìrìn àjò wa gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ búburú o. May we not end our journey as the bad, ẹ jẹ́ ká the wo evil ẹsẹ̀ servant. mélòó kan lénìí Mátíù orí ìkẹẹ̀dọ́gbọ̀n yẹn Let's look at Matthew ẹsẹ̀ 25, ìkọkànlélógún verse 21 àti ìkẹtàlélógún and verse 23. òun ni a máa kó pọ̀ fún ẹ̀kọ́ alẹ́ yìí. Those Olúwa are rẹ̀ our wí fún texts pé- for this lecture. ó Yes. ṣeun ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́ ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀ yóò mọ̀ ṣe olórí ohun púpọ̀ ìwọ bọ́ sínú ayé olúwa rẹ 23. olúwa rẹ̀ sì wí fún un pé ó ṣeun ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́ ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀ èmi ò mọ̀ ṣe olórí ohun púpọ̀ ìwọ bọ́ sínú ayé olúwa rẹ. ẹ sọ òyìnbó ẹ. His master said to him, "Well done, you upright, honorable, admirable, and faithful servant. You have been faithful and trustworthy over a little. I will put you in charge of much. Enter into and share the joy, the delight, and the blessedness which your master enjoyed." His master said to him, "Well done, you upright, honorable, admirable, and faithful servant. You have been faithful and trustworthy over a little. I will put you in charge of much. Enter into and share the joy, the delight, the blessedness which your master enjoys." a ti wo inú ẹ̀kọ́ tó kọjá pé àwọn ọmọ ọ̀dọ̀ méjì yìí wọ́n kọ́kọ́ gbà wọ́n tún gba ọrẹ wọn. We've looked at these two servants previously, that they were first of all personally accepted before their gifts or offerings were accepted. ìyẹn ni pé ohun tó wù ká ṣe láyé àwa ló ṣe pàtàkì ju iṣẹ́ o. That is, no matter our attainment on earth, we are more important than whatever bí ayé wa activities. ìwà wa bí a ṣe lo ayé wa òun lọ Ọlọ́run àkọ́kọ́ gbà bí a ṣe gba Ébẹ́lì number 1 àtúnwá gba ọrẹ Ébẹ́lì. Our lifestyle and character form the priority before our offering, just like Abel was accepted before his bí a offering. ṣe kọ Káínì àdẹ̀wà àkọ́kọ́ torí ìrònú ẹ̀ lòdì ayé ẹ̀ lòdì Ọlọ́run kọ́kọ́ kọ̀ ó wá kọ rẹ̀ torí pé ó lòdì ló ṣe mú ọrẹ búburú wá. iṣẹ́ òun là á máa ṣe tí ayé wa ò bá nítumọ̀ pẹ̀lú Kristi iṣẹ́ tó lóorùn. Just like Cain was rejected and his gift because of his evil imagination. If our thought, it doesn't flow from God, we will be presenting unacceptable services. kódà gbàtà bá ń wọ ọmọ ọ̀dọ̀ búburú yẹn láàrin pé ìrònú ẹ̀ ló gbé ṣìnà ìrònú ẹ̀ ó ronú lòdì pátápátá ìrònú ẹ̀ ló gbé ṣìnà. That very evil servant has a very wrong thought.
and imagination. Gbé ibi tá à ń lọ That's why lónìí. he misbehaved. Mo kọ níbi ìfáàrà yẹn wípé ohun tó wù ká ní láyé, ohun tó wù eléyìí tá a ní àti eléyìí tá a ní, a ò lè fi wé ògo ọ̀run o, a ò lè fi wé ayọ̀ ayérayé. From the introduction of today's lecture, we discover that what we have or what we don't have, or whatever we attain, is in no way comparable with the glory of heaven. So a gbọ́dọ̀ nàgà We must aspire ká ṣe ohun tó yẹ ká ṣe pẹ̀lú ayé wa. to do the right thing with our lives, So that a lè débi ayọ̀ ogun. so as to get to the place of joy eventually. Ẹ jẹ́ ká mú kókó bíi mélòó kan. Kókó àkọ́kọ́. Ọlọ́run ò yí fi nǹkan ńlá fún ẹnikẹ́ni tí ò ti dánwò pẹ̀lú nǹkan kékeré. God never bestows great things on men till he has first tried them by little things. Torí o ṣe olóòótọ́ nínú ohun kékeré. Because you are faithful in little things. Nǹkan tá a kọ́kọ́ kọ níbẹ̀ nìyí. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun kékeré. You were faithful in the little things. Ọlọ́run ò gbé nǹkan ẹni tí ò bá ti lè jẹ́ akẹ́kọ̀ọ́ kò lè jẹ́ olùkọ́ni. Anyone that cannot learn will eventually not become a Ó ní teacher. ìwọ fún mi ní ahọ́n akẹ́kọ̀ọ́. Give me the tongue of a learner. Ìgbà tó bá ti ní ahọ́n akẹ́kọ̀ọ́, You have that màá wá tongue of bí mo learning. ṣe máa bá aláàárẹ̀ sọ̀rọ̀ ní àkókò rẹ̀. Then Ìlànà I will rẹ̀. now know how to speak to Ẹni the tí ò weary. bá lè of his bẹ̀rẹ̀ rẹ̀ time. àti sùúrù tẹ̀lé èèyàn tó bá jẹ́ olórí awó gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni kò lè If kó you ẹnikẹ́ni cannot jọ. systematically and Bí ayé patiently ò lè kérò jọ. follow, Bí ayé you ẹ̀ máa jẹ́ cannot pẹ̀lú lead. gbà. If you Ẹni tí ò lead, bá ti lè you will farabalẹ̀. scatter everything. Ẹni tí ò bá ti lè farabalẹ̀ tẹ̀lé. Anyone that cannot patiently Torí nínú follow, títẹ̀lé ẹnìkan because in following someone, nípa gbígbé wo ìgbé ayé àwọn kan wàá máa kẹ́kọ̀ọ́ méjì. by observing the character and lifestyle of people, We were- you will learn two things. Nípa wíwà ní abẹ́ àkóso. That is, being under the leadership. Yes. Wàá kọ́ nǹkan méjì. You will learn two things. Wàá kọ́ bá ń ṣe ń ṣe olórí. You will learn how to Wàá lead, tún kọ́ bí o ti yẹ kán ṣe olórí. and you will learn how not Wàá to kọ́ bó lead. ti yẹ kéèyàn hùwà. You will learn how to Wàá behave tún kọ́ bí o ti yẹ and kéèyàn. how not to behave. Bọ́lá ṣe ṣe ayé nìyí. That's how God Ẹni orders pé- the world. Gìrìgìrì tí Mósè ló ń fẹ́ gba Ísírẹ́lì là kò lè dá ṣe. When initially Moses wanted to save Israel, but he was not capacitated, he was not able. Ọlọ́run He cannot do it. láti ẹ̀ kó lọ kẹ́kọ̀ọ́. God sent him to his Ìgbà tó lọ seminary. tírénì ẹ̀ bọ́n ṣe ń darí àgùntàn. After God might have trained him on how to lead sheep, Torí àgùntàn tí Mósè ń bọ̀ wá kó lọ àwọn àgùntàn kò gbọ́re gbè ní. because the sheep which is Israel, that Moses will eventually lead out of Egypt, they are very stubborn. One, So Ọlọ́run láti tírénì ẹ̀ for 40 years. God trained him for 40 So Ọlọ́run years. ní ìlànà tó fi máa ń kọ́ wa. God has Gbèsè ńlá ni principle wà lọ́wọ́. of training us before exalting us. So in summary ìrìn àjò wa láyé Our journey tí a on tó earth, débi tí wọ́n fi máa fún wa ní nǹkan tó tóbi Ọlọ́run máa tírénì wa níbi tí a bá dẹ̀ farabalẹ̀ níbi ká gba ẹ̀kọ́ yẹn níbi dáadáa a ò lè débi tí wọ́n ti máa fi nǹkan tó tóbi lé our wa journey lọ́wọ́. to highest heights on earth, God will train us very well. Ìlànà ní ká jẹ́ olóòótọ́ lóhun kékeré. It is a principle for us to be faithful in little Ẹni pé things. nígbà tí Jésù ṣẹ́kọ̀ Lúùkù kẹrìndínlógún When nípa ọmọ Jesus ọ̀dọ̀ was tí teaching in John, ọ̀gá rẹ̀ Luke tó yẹ chapter- bá fún un níbi iṣẹ́. that he's a master, Jésù parí ẹ̀kọ́ yẹn pé told him to give wọ́n way. ní ọmọ ayé yìí pọ́n ní ìran wọn tó bá jẹ́ olóòótọ́ nínú kékeré wàá ṣe olóòótọ́ nínú púpọ̀. That the children of this world are technical or wise in their own generation. If you are wise and faithful in little things, you will be faithful in So big àwọn work. nǹkan tí a fi lé wa lọ́wọ́ tó kéré lónìí ẹ jẹ́ kó jọ wá lójú kí a ṣe dáadáa kí a tẹríba dáadáa tírẹ́nì náà ń gbà kọjá We are passing training through training. ọjọ́ ògo ń bọ̀ nígbà tá a bá délé ògo Day nígbà of yẹn ló tó glory máa yé is wa coming. ìgbà yẹn ló tó máa yé wa Then we understand so everything. nǹkan kéékèèké little à ń bá things. bẹ́ẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́ Passing through them a now. wà lábẹ́ àwọn a lè wà lábẹ́ àwọn ọmọ òróró lórí pàápàá. We can even be under very harsh leaders. Ẹ̀kọ́ lára David David, lesson from David experience. mo kàwé kan gbà kan mo tẹ̀ ṣe photocopy ẹ̀ mi ò rò pé mo ní copy ẹ̀ mọ́ bóyá màá ṣe mi
nígbà tí wọ́n sọ ìtàn Dáfídì yẹn bó ṣe jẹ́ ó wà lábẹ́ Sọ́ọ̀lù gbogbo bó ṣe hùwà nígbà tí ọmọ rẹ̀ Absalom tún kógun tì. Now I read a book that talks about David the king, how he behaved, particularly when his son Absalom went war against him. Ẹni yẹn kọ̀wé yẹn gan. Kókó tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé ẹ̀ẹ́rì David kó tó di kó dáàfin Sọ́ọ̀lù gangan ó ti kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ àgùntàn nínú igbó. Before David eventually got to assist Saul in the palace, he was trained in the bush with cattle. Ó ti mọ̀ bá ṣe ń tọ́jú àgùntàn. He knew how to take care Ó of mọ̀ sheep. bí àgùntàn ṣe ní ẹ̀nà mọ́ òun lọ́wọ́. He knew how to preserve sheep. Ìgbà tọ́lọ́run máa mú kú òun bẹ́ẹ̀. When God took him away from there, Ó wá mú wá sí ààfin ọba. he brought him to the king's palace Kó lọ kẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń jọba. to Wọ́n ti dá go òróró and lé lórí learn o. how to rule. Wọ́n ti dá òróró lé lórí o. Òróró ọba wà lórí rẹ̀ o. He has anointing Wọ́n on him. Ọlọ́run ò lè gbé nǹkan ńlá lé lọ́wọ́. God can't give him a very big Torí thing Ọlọ́run lè tó fún tírénì ẹ̀ ní. because God wants to train him Nǹkan ńlá ìbá ṣe nínú ayé níbí. Without Ìbá here. ṣe láyérayé or níbí. in eternity. Ibikíbi tá a bá wà lónìí. Anywhere we Ó are wà today. gẹ́gẹ́ bí ìdánwò fún wa tí a gbọ́dọ̀ yege kí a pa àsìkò tó tẹ̀síwájú. Is there like an examination for us that we must pass before getting promotion? Ìgbà tó lọ́dọ̀ ọba. When he got to the king, Ẹni pé ọ̀yàyà lọ́ba kọ́kọ́ fi gbà wọlé. you know the king Iṣẹ́ ìyanu. enthusiastically Iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti pàṣẹ rẹ̀ ṣe nípa pẹ́pà Gòláyátì. because of the miracle God did through him by destroying Goliath. Ẹ̀ẹ́dẹ̀ rí pé orin tí wọ́n kọ sí ṣe ló yẹ kó rí ẹ̀ wú pé. Remember the song chanted on his behalf, supposed to have motivated Orin him. yẹn gan ó wà lára àwọn kan tó ṣe àkóbá fún Sọ́ọ̀lù. In fact, the song triggered the fury of the king against Ìdára him, gbé wọ̀ pátápátá. and Saul became envious. Ibẹ̀ yẹn ló yẹ kí ìgbéraga ti gbé Dáfídì wọ̀. That is where David is supposed to be proud, Ṣùgbọ́n kò gbéraga. but he didn't. He was not proud. Ó bẹ̀rẹ̀ sí ń kẹ́kọ̀ọ́. He was learning. Ó ń kẹ́kọ̀ọ́ lábẹ́ ọba. Learn under the king. Ó ń kẹ́kọ̀ọ́ rẹ̀. Learn Ó ń humility. kẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń jọba. Learn how to rule. Kódà orí ọ̀fẹ́ ńlá kan tó rí gbà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí atẹ̀lé ni pé ó bu ọlá fún ọba tó wà lórí ìtẹ́. Ó pè ní ẹni títí ó fi kú ẹni àmì òróró Olúwa. Ó tún kú tán báyìí ó tún ṣọ̀fọ̀ rẹ̀ ẹni àmì òróró Olúwa kọjá lọ. One of the greatest privilege and grace he received was that he honored the king despite the king's Bí a bá attitude bu towards ọlá him. báwọn aṣáájú Till náà death. ò lè ga. If we don't give honor to our leaders, we Absalom cannot be para exalted. rẹ̀ nítorí kò bu ọlá fún Dáfídì. Absalom Ìbá jọba ó destroyed yẹ kó himself. jọba ṣùgbọ́n kò bu ọlá fún. Absalom destroyed Ọba wà himself lórí because ìtẹ́. he didn't honor David. Ẹ lọ́ba. He was trying to incite people. lọ́ba. He was trying to incite Bájẹ́ pọ̀ them èèyàn ló wà against lẹ́yìn the báyìí. king. Èèyàn ó dà gbàtẹ́ èèyàn bá débẹ̀ He ẹ̀rí was kan ẹ̀rí bragging kan. how he would Kò have lè performed dé better. bẹ̀. He will never Kò be lè there. dé bẹ̀. He will never be there. Kò lè irú ẹni bá tẹ níwà yẹn ò ní dé bẹ̀. Anyone that have that attitude will Ó never be there. orílẹ̀ kókó lọ nìkan dá dúró kó máa jó lórí. Ó máa fokùn sí ara ẹ̀ lọ́rùn ó máa para ẹ̀ Even lórí. if he conspired in a technical way, he will eventually fail. Ẹ̀rí ẹ̀mí rẹ̀ lẹ́yìn. Ó Look at bu ọlá fún humility. Dáfídì. Ó bu ọlá fún Sọ́ọ̀lù. Throughout. David honored Saul throughout. Ẹni àmì òróró Olúwa. He consistently Ìyẹn ni calls òjẹ́ him kó ronú ibi God's sí. anointing. Ó ní ta ló lè pa kó That má was jẹ̀bi. why Ta ló he máa never fọwọ́ kan kó má imagined evil jẹ̀bi. against Ó him. bu ọlá fún tó dé last. He honored him, Bíbélì dẹ̀ ti sọ till death. ẹni bá bu ọlá fún mi máa bu ọlá fún. and Bible say anyone that exalts me, Bẹ́ẹ̀ bá I will bu àwọn exalt. omi kan fún àwọn wọ̀nyí torí pé wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ẹ gba èrè rẹ̀. If you give a cup of water for the to the people If you because they slide are a God's leader, minister, you will never you lead. will receive the reward. But You will if never be blessed. If you slide a leader, you will never be blessed. You cannot be blessed. There is a blessing for you when you honor men of God, when you honor your leaders. Ìbùkún wà bẹ́ẹ̀ o, tẹ̀bá ẹ̀rí bó ṣe ń bu ọlá fún throughout. he honored Saul throughout. So kí ni mò ń mú jáde bẹ́ẹ̀ ni pé ẹ̀rí pé nígbà tó yá ọjọ́ ọlá rẹ̀ ọjọ́ ọlá Dáfídì dé. Eventually his glory came. Ọlá tó sì dé òun kì í ṣọlá ayé èdè kan tó ṣiṣẹ́ He's fún. Ọlá not, ayérayé. he is not only in this world but even in the world to come. Ohun tó ń ṣe nígbà yẹn tó dàbí òmùgọ̀
what he did then that appears to be foolish. tó yẹ kó gbẹ̀san ara ẹ̀ tó gbẹ̀san He's ara ẹ̀. supposed to vindicate himself, but he didn't. bí gbóngbòrìrà ara ẹ̀ It bí was pé kò as if he ó ń ṣètò ayérayé he kalẹ̀. hates himself, but he was Dáfídì planning for gbogbo wa jókòó eternity. tì lónìí. Dáfídì la jókòó tì lónìí. David Ọlọ́run is búra what fún we Ọlọ́run are súre fún. benefiting from today. God ó bless ní him. májẹ̀mú tí mo bá dá ó láàfin tóòrùn bá máa kọ̀ kó má yọ ni májẹ̀mú yẹn ṣe lè yẹ. That is, God say his covenant to David can never be altered as far as there is consistency in the existence of the Son of ìyá á God. ṣe pé kò ṣe wà wù mí. Does it mean that David never misbehaved? pé kẹ́nìkan ọlọ́run rí nínú ayé rẹ̀. God discovers one thing in him, pé ní ẹni ọkàn ọlọ́run gangan ni which pé made God to ó call bu him a ọlá man fún after ọlọ́run his tán heart. pátápátá. He honored God ó fún ọlọ́run totally. láàyè He pátápátá. allowed God ó totally. fi ọlọ́run sí àyè tó wà. He honored God and praised ó God. gbé ọlọ́run sórí àga ibi tó wà. He enthroned God. orí ara ẹ̀ gbóhùn jẹ́ nǹkan kan níwájú ọlọ́run ẹlẹ́dàá. He never see himself as anything before ó God. dẹ̀ rí ọlọ́run tiẹ̀ ó ṣe ọlọ́run òkú. His own God is not a dead God. ẹ jẹ́ ìwé ní kátó lòdì pàtàkì. Look at the language he used when Absalom was against him. He, ó máa dá mi padà wá sí. he said that if it is God that has ordained me a king, kò he sọ́ọ̀gù will tó bá restore kò me. sọ́ọ̀gù láti jọba tó bá ti jẹ́ olúwa ló pè mí ó máa dá mi padà. He was never hungry for rulership. He Ó was jà fún. never. ó já fún ó já fún. ìgbà tó jà nìkan tó ṣe olólùwà ó lè mi lò bá náà lẹ́gbàá ó láwọn ẹni ó fẹ́ràn àgùntàn ó láwọn àgùntàn rẹ tí ò mọ́wọ́ ọ̀dún tí ò mọ́wọ́ ọ̀sùn ó ní kí ló ṣe wọ́n á fi ìyà jẹ wọn ó ní èmi àtìlílé ìlú ẹ̀ kó jẹ níyà. Even when he committed sin and God chastises the people of Israel, he told God, why should God do that? After all, those people are ignorant. He should have done that to his family alone. so kò gbà pé nìkan lè dáhùn pa nìkan yẹn He ọlọ́run. never believed that anybody can eliminate him. ìbẹ̀rù ikú òsì lọ́kàn rẹ̀ pé tó lù bá pa tó máa mú un relé He ọwọ́ olúwa was lẹ́gbẹ̀ẹ́ never wà. afraid of death. He believed that if he dies, God will take him home. problem ọ̀gọ̀rọ̀ wa ni pé we are insecure ẹ̀rù ń bà wá ẹnìkan àgbà kò mọ́ wa lọ́wọ́ ta ló fún ẹ ní kò kan ta ló gbé ẹ síbẹ̀ kan fẹ́ gbà ta ló gbé ẹ síbẹ̀ kan fẹ́ gbà. Most people feel insecure that probably another person want to usurp their office. In the first case, you put you there. ta ló fi ẹ síbẹ̀ kan fẹ́ gbà kò Do you have a post? ta ló gbé ẹ bẹ̀ ta ló ní kò kan ta ló làgà. Is it not God that owns the position? ǹjẹ́ òun láàrin fi kò múlẹ̀. When will you not depart from that ọlọ́run yẹ office? wá wò ó God is visiting us. ẹ̀bùn tá a fún wa yìí All these blessings given to us, ẹ all jẹ́ these ká ẹ gifts, jẹ́ ká dijú lò fọ́lọ́run. let us maximally ọlọ́run use gbé wa it, sí use ká them lò bó for ṣe yẹ God. ká lò ó. Let's use it for tí God. a bá lò pọ́n dìtẹ̀ fẹ́ẹ̀yàn dìtẹ̀ mọ́ wa ọlọ́run wà lẹ́yìn olóòótọ́. Even if people conspire against us, God is behind the faithful. ọlọ́run tó pè wá yẹn ó máa mú ètè rẹ̀ The ṣe lórí same ayé God wa. that called us will fulfill his plan in our lives. a lè dàbí òmùgọ̀ lóní o. You might appear foolish today. ṣùgbọ́n ọjọ́ ọ̀la wa ń bọ̀ lọ́la ọjọ́ Our òkú ń bọ̀ glory lọ́la o. comes tomorrow. nínú Jacob orí kìíní ẹsẹ̀ èkìtì jẹ́ kí n fẹsẹ̀ díẹ̀ jẹ́. James was Jacob orí kìíní ẹsẹ̀ èkìtì. Blessed, yes. happy, to be envied is the man who is patient under trial and stands up under temptation. For when he has stood the test and been approved, he will receive the victor's crown of life, ẹsẹ̀ tí a mọ̀ dáadáa ni. which God sábà lè farada ìwàhálà ìdánwò ni o ìṣòro ni o gbogbo ohun tó ń tà ń là kọjá ní iṣẹ́ ìránṣẹ́ kankan kò sẹ́nìkan tó lè dọ̀run láì ṣe iṣẹ́ ìránṣẹ́ láì lo ẹ̀bùn rẹ̀. that is, if we could endure hardship and trials little by little, there is nobody that will put himself in that stress that will not make use of his talent. àbúrò ìyàwó mi kan ni ó bínú kó ṣọ́ọ̀ṣì bí tó wà mọ́ ni ó ní bàbá fẹ́ràn ó dáadáa ó ní màmá fẹ́ràn ó dáadáa kí wàá ní ìṣòro rẹ̀. I spoke to one of my in-law. ó lè òfìṣẹ́ ìránṣẹ́ lẹ̀ báyìí àwọn yẹn dẹ̀ ti wà nù ṣọ́ọ̀ṣì ó dẹ̀ ti ń lo ara ẹ̀ gẹ́gẹ́ bí kékeré nínú ayé níbi iṣẹ́ ó lè dọ́rùn láì ṣiṣẹ́ ìránṣẹ́. Nobody can get to heaven without the ministry. That is where you dissipate your àwọn ọmọ náà á gbà ibi wọn gbà sọ̀run ara àwọn ìṣòro tí a máa gbọ́ ìyàdà lára wa. The children of God, that the iron will be continually sharpened iron. lára àwọn pásítọ̀ mi mo lò fún lọ́jọ́ yẹn mo lò tí ìmọ̀ nǹkan tó ń jẹ́ ìjọ mo ní ìjọ mo ní pásítọ̀ mi kan ti ṣẹ̀fọ́ fún wa pé ilé ìṣẹ́ wa
I told him that the church is the beauty salon of God. olórí ẹ gbèrè tó gbé wọlé wọn á gẹ̀ òdìdí báyìí òdì tó padà ibi tó ti wá tẹ́lẹ̀. Your hair, your bushy hair will become. The church will be beautified. Faith is in the ministry that your glory will be fashioned out. Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹta. In Hebrews chapter Nípa ìgbàgbọ́ 11 ni Abraham. verse 17. Nígbà tí a dán an wò fi Ìsákì rúbọ ẹni tó sì ti fi ayọ̀ gba ìlérí wọn ni fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo Ẹ rò rúbọ. pé kò nira ni ọjọ́ ìnira ló máa ń jẹ́ téèyàn bá ń gba ìdánwò kọjá ọjọ́ wàhálà ni. Whenever you pass through trial, Àǹkà báyìí ó dùn it's ta ló a lè kọ́ terrible bẹ́ẹ̀ time ta ló for lè you. di okùn mọ́mọ́ ẹ̀ kó ń fẹ́ pa ta ló lè How sọ many of us can tie his or her own child to be Kọ́mọ killed? yẹn máa bèrè lọ́wọ́ ẹ̀ kó má bu sẹ́kù And for the child to ask you, where is the animal we want to báyọ̀ use? ṣe máa bàjẹ́ kó àṣírí gbà àṣẹ ìkàlẹ̀ ọlọ́run tó ń tẹ̀lé lẹ́yìn. You could, one could easily imagine God wicked, that God is not good, Gbọ́ àṣẹ ìkàlẹ̀. that God is wicked. Gbà tó máa pèsè ló máa pa kí ló fi kàmí lọ́rẹ̀. When you God knew that you are going to kill the child, why did you give the child to me? You would have Look at it. been spoken. Ó fi ayọ̀ gbà á. He received it with joy. Inú ìnira ló ń lọ. Although it was not palatable Bàbá anyway, Paul ni ó parí rẹ̀ pé bó bá kú ìgbà yóò gbé. but he concluded it that even if the child died, God has the power to raise him up. Ọjọ́ ògo wa ń bọ̀. Our glory is coming. Ọjọ́ ayọ̀ wa ń bọ̀. Our joy is coming. Olúwa yóò mú adé bẹ̀. The Lord will lead us there. Nígbà bá ń gbà kọjá lónìí. Whatever we are passing through today, we should endure them. Ìgbà tá a bá máa dọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ búburú yẹn. Ara àwọn nǹkan tí ọmọ ọ̀dọ̀ búburú ò lè faradà rí kò lè faradà wàhálà kankan rárá kò fẹ́ rí ìṣòro kankan. Ó kàn ṣáà fẹ́ lọ gẹ́níṣà. Ó ṣàrọ̀ra lọ gẹ́níṣà kó dẹ̀ dọ́rùn. That evil servant Dẹ̀ dọ́rùn. doesn't want to endure anything. He does everything to get everything at ease. Iṣẹ́ tí kìíní ṣẹlẹ̀ ẹ́ kódà gbogbo àwọn pásọ̀sì ló ń bẹ̀rù pé ibi tó dé yìí olúkálukú wa ló ń ké ibùnà láì gbogbo la ti ń gbọ́ tó olúkálukú pé àwọn kan lè tèyí kòró ìbáyìí wọ́n sọ pé ọ̀nù ṣọ́ọ̀ṣì mọ́ ilé náà àti máa ṣe sábìsì wọ́n fẹ́ dọ̀rọ̀ láti inú ilé àwọn yẹn ń rọrùn. Maybe because of this experience of indoor service, some people might have concluded that it is better for them to continue like this torí online service even after the freedom has been tó declared. bá ti pẹ̀ púpọ̀ rẹ ló máa tẹ fóònù ẹ lọ àṣẹ́yìn owó sínú àkáǹtì ṣọ́ọ̀ṣì nínú ilé ibi tó wà tó kó máa lọ ayé ẹ bó Because ṣe now wù you ẹ́. can transfer your offering to church account right there at home. tó o bá ti lo ẹ̀bùn ẹ orí ọ̀fẹ́ tó o ní kò wáyé. It is equal to not kò wá afford to kọjá this lọ world. àtúkùdọ̀ padà sínú ṣọ́ọ̀ṣì. So when the freedom is àtúkùdọ̀ padà kára declared, rora Then àtúkùdọ̀ we should come ẹlòmíà back ló to tiẹ̀ the ti dá church. báyìí mi ò tiẹ̀ fẹ́ rí àwọn sìsá yẹn mi ò fẹ́ rí bọ̀dá yẹn ó ti tó gẹ́bẹ̀. Somebody will say, I don't want to see that brother or that sister. ó lọ tán ó sọnù. You are slipping away. ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kristi fi ọlá pamọ́ fún àwọn òjíṣẹ́ rẹ̀. Jesus has glory in store for his servant. Ìkíní adé Number one is Timothy crown. orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ. 2 Timothy chapter 4 verse Láti 8. sísìnyí lọ Yes. a fi adé òdodo lélẹ̀ fún mi tí olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi lé ọjọ́ náà kì í sì ṣe kìkì èmi nìkan ṣùgbọ́n pẹ̀lú fún gbogbo àwọn tí ó ti fẹ́ Èdè tí ìfarahàn rẹ̀. Jésù lò fún tí a lò fún àwọn ọmọ ọ̀dọ̀ méjì yẹn ni pé mo fi ọ́ jẹ olórí. Say, I've made you leaders, head. Mo fi ọ́ jẹ olórí tí a bá gbọ́ Ruler. 21-23 21-23 Made you bí táyà ruler. ni. Mo fi yín jẹ olórí ohun púpọ̀. Made you rulers of many things. Olórí ohun púpọ̀. Rulers of many things. Ọlọ́run fi adé pamọ́ dè wá. God has reserved Bàbá Paul crown ní for kí us. iṣẹ́ òun nìkan ni wọ́n ṣètò adé fún. Paul said he was not the only one to benefit the Gbogbo àwọn tó crown. ń retí pé Jésù bọ̀ wá pín wa lérè. As many that expect Christ coming will receive crown. Àwọn ọmọ ọ̀dọ̀ mẹ́ta yẹn méjì ló ń retí ẹ̀ dáadáa pé ó ń bọ̀ wọ́n dẹ̀ ń ṣe nǹkan ìgbà tó máa dé. The three servants, two of them were Ìkẹta ò ní yearning fẹ́. for that crown. A fi adé pamọ́. There is a crown reserved for us. A fi ìtẹ́ ògo
àfipamọ́dé wa. The crown and throne go together. So Thank you very much. a throne is also reserved for them. nínú ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ In Revelation ọ̀kànlélógún. chapter 3, ẹni tí ó bá ṣẹ́gun lé mi ó fi fún láti Verse jókòó 21. pẹ̀lú mi Jẹ́rìí bẹ́ẹ̀. lórí ìtẹ́ mi. ẹ má gbàgbé lónìí o àti jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn. remember today spiritually we are sitting together with him in the heavenly ṣùgbọ́n places. ọlọ́run fẹ́ ká máa gbé yẹn sọ́kàn yìí pé ibi tá à ń lọ fáínálì nìyẹn tí a bá dẹ̀ ti ṣe nǹkan tó wọ́ọ̀dì fún tí a bá ti ń lanu wàhálà kọjá tá a ò lè faradà ká ṣẹ́gun ayé a ò lè gorí àga yẹn o orí àga yẹn wà lókèdè wa. God wants us to continually anticipate that kingship. But if we don't persevere, no stress we pass through here, we might eventually not get there. ìfaradà ló wà nígbà tá a bá ń lo ẹ̀bùn wa wọn ò ní kàwé sí àṣìṣe mi gẹ́gẹ́ lọ́wọ́ ní pé àṣe nǹkan kan. Some other times you wọn ò ní have, kí wa. after using your talent, níbi ọlá ò sí ń bí. people might not recognize you, they will not even greet òkè ni you, ọlá wà. but glory is at the end. a lè lórí ọ̀fẹ́ gbà kan ṣáàyè wá sí díẹ̀ díẹ̀ òkè ni You might ọlá wà. have òkè little ọlá tí a ti privilege to be honored here, little. But the maximum one is in heaven, the ultimate. ó fi ìjọba. Give them the kingdom where you Matthew 25:34 ìjọba. nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà lé ọwọ́ ọ̀tún rẹ̀ pé bẹ́ẹ̀ni ẹ wá ẹ̀yin alábùkún fún bàbá mi ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ ohun ìwá. mẹ́ta yẹn adé ìtẹ́ ìjọba mẹ́ta lọ́kan ayérayé nìyẹn. There are three things that go together. You can't have a crown without a throne. And you can't have a throne without a territory where you rule. That so is the agenda. mẹ́tẹ̀ẹ̀ta kórajọ pọ̀ fún ayérayé Three ológun. of them are stored for us in heaven. so ẹni bá fẹ́ débẹ̀ lónìí Anybody who wants to àmúra get nínú here, ayé níbí. he will prepare very well gbogbo here. tọ́lọ̀ bá ti fi lé wa lọ́wọ́ bí à ń bá títẹ́lẹ̀ jẹ́ ká mọ̀ pé olúwa ló ni wọ́n o olúwa ló ni wọ́n o. Whatever we lay our hands upon or we are in possession of, we should be aware that God owns them. Ẹnìkan nínú ayé níbí a lè dàbí atọrọ a lè tọrọ. We A might lè be dàbí like ẹni tí ò ní beggars in nǹkan this kan. world A lè dàbí ẹni tí ò ní and having nǹkan kan. nothing. Ṣùgbọ́n nígbà tí Jésù bá dé But in heaven, kódà láti àkókò yìí even from now, tẹ́ ẹ bá ti ń bá Jésù rìn if lọ you walk with the Lord Jesus, ẹ máa jọba lórí àwọn ẹ̀mí èṣù. you will rule over demons. Bí ọkàn yín bá ṣe ń bọ́ lọ́rùn rìn ẹ máa jọba lórí àwọn ẹ̀mí The èṣù. more enlarged your heart is Nǹkan in méjì Christ, tọ́lọ̀ ń you gbé rule over kalẹ̀ fún wa demons. àlùfáà àti ọba ìbílẹ̀ á ti máa lò lọ. The priesthood and the kingship who must be made proper use of Àlùfáà ló here. ń wá síwájú Ọlọ́run. Priests attend Àlùfáà God's ló ń mú presence. ọbẹ̀ àti ọrẹ wá. Priests take offerings and Tí thanksgiving ẹni bẹ́ẹ̀ to bá ṣe ń God. fayọ̀ ọ́ lóhùn kẹta ẹ̀ nílẹ̀ ẹ máa nígboyà láti wọ ibi mímọ́ láti The gbàdúrà. more you make use of what you have for God, the more access you have to Ẹ máa the holiest of lómìnira. holy. Bí Yorùbá sọ pé ilé bàbá ọmọ ìdẹ́rù bọ́ ọmọ ẹ máa lómìnira láti wá síwájú You bàbá. have more freedom to approach God's presence. Ẹ ní ìgboyà láti wọ You ibi have mímọ́. confidence and boldness to Bẹ́ẹ̀ bá ṣe ń lo enter kẹtẹ́ into ẹni the olúwa holiest tẹ́ ẹ of lo holy. ayé yín fólúwa. You Bẹ́ẹ̀ use your lọ́kùnrin life á for máa God. balẹ̀ láti wá síwájú bàbá You láti have jọ́sìn. more assurance and Ẹ̀mí rest of ìjọsìn mind. àgbé yín wọ̀ The sí spirit of àlùfáà. worship will possess you. That's the Bẹ́ẹ̀ ẹ first máa jọba lórí ìyà. And you continually jọba rule lórí over ìfẹ́. suffering Ẹ and jọba lórí suffering. ẹ̀mí èṣù. Rule over demons. Bí èdè tí mo lò nú ẹ̀kọ́ lọ́jọ́ Sunday bíi mélòó kan sẹ́yìn. As I said, Bí 2 Pétérù Sundays ṣe ń ago, rìn lórí omi bẹ́ẹ̀ là á máa borí gbogbo wàhálà àṣàlẹ́yìn torí ẹ̀ là á máa gbà kọjá. so we will rule over the way we walk upon the sea. So you rule over all the fraud, all the Gbogbo problems that àṣàlẹ́yìn appear will to be be on fraud. top orí ẹ̀ ló máa wà wọ́n á wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀. All your challenges will be under your feet. Nínú ìwé ìfihàn orí kìíní ni mò ń kà yín. In Ó fi wá Revelation jẹ́ ọba chapter 1. àti àlùfáà fún Ọlọ́run. Verse 5 and 6, he made us Ó kings, fẹ́ wa, priests, and ó kings. wẹ̀ wá He washed nínú us, he ẹ̀jẹ̀ loved rẹ̀. us, he washed us in his blood. Ó fi wá jẹ́ ọba And he made us kings àti àlùfáà and fún priests Ọlọ́run. for God. À ń bá jọba níbí, We à will ń rule bá here, jọba and we láyérayé. are going to rule in the Tó ẹ rí bẹ́ẹ̀ eternity. yẹn pé kì í ṣeré mọ́dé ní ìpèsè It's not ìgbàlà. a child play, please. Ìṣeré mọ́dé ní ìpèsè ìgbàlà. Tó à bá jọba láyérayé. Rule eternally. Daniel orí keje ti ẹ̀ ṣàlàyé ẹ̀ In fún wa. Daniel chapter 7 Ẹ̀ka verse yẹn verse 27. 27 ẹ̀ka yẹn jáde ẹ̀ka yẹn jáde kí n má dàgún jẹ̀nà. Bẹ́ẹ̀ni àti ipá gbogbo ìjọba bẹ́ẹ̀ni ní gbogbo abẹ́ ọ̀run oh my God. ni a sì fi fún àwọn ènìyàn mímọ́ ti ọ̀gá ògo ìjọba ẹni tí í ṣe ìjọba Daniel ìnípẹ̀kun 7
27 ẹ jẹ́ kẹ́kẹ́ òyìnbó ẹ̀. Àti ìjọba àti agbára ìjọba And the greatness of the kingdom àti títóbi ìjọba under the whole heavens ní gbogbo lábẹ́ ọ̀run pátá. shall be given to the people of the saints A fi fún àwọn ènìyàn mímọ́ ti ọ̀gá of the Most High. àwọn ẹni ìràpadà. His kingdom is an everlasting kingdom, Ìjọba ayérayé tí ò lópin. and all the dominions shall serve and obey him. Gbogbo agbára àti ọlá máa máa tẹríba fún wọn. Tí Jésù gbé wa sí nìyẹn láyérayé. Ẹ̀ka tá à ní kọ́mọ ọ̀dọ́ méjì yìí kan jogún nìyẹn. That was what the two faithful servants were asked to inherit. Ìjọba, agbára ìjọba, ọlá ìjọba, títóbi ètò ìjọba, ó jẹ́ ti àwọn èèyàn mẹ́mọ́ ọ̀gá òkú. The kingdom, the greatness of the kingdom, the dominion, the power of the kingdom belongs to the children of the Láwọn Most ẹni High God. ìràpadà That is for the redeemed, tí wọ́n wá lo ẹ̀bùn wọn, who made use of their tí wọ́n lo ayé wọn, use their tí life, wọ́n lo dúkìá wọn, use their property, tí wọ́n lo ipò ọlá wọn. use their Tí wọ́n lo honorable gbogbo èdè ẹnu position, wọn àti gbogbo tó jáyé wọn Use láti all that bọ́lọ̀ are ṣe theirs. fún wọn ni wọ́n ń lò fún all iṣẹ́ that are ìlérí. theirs. Tí wọn ò dá nǹkan kan nílé ìyá Ọlọ́run. They never claim anything behind God. Ọjọ́ ògo wọn ń bọ̀. Their glory is coming. Lórúkọ Jésù Olúwa yóò jẹ́ kẹ́ ẹ débẹ̀ o. May the Lord give you Amen. grace to be there. Olúwa jẹ́ kẹ́ ẹ débẹ̀ o. The Lord give you Amen. grace to be there. Ẹ má gbàgbé Don't forget. gbogbo àwọn yẹn ni a fi wá jẹ àrólé. We are joint heirs Thank you. Pẹ̀lú Kristi. with Christ. Ọmọ ọba ni wá níbí, ọba ni wá lọ́hùn. We are princes here and we are kings over there. Ọmọ ọba ni wá níbí, ọba ni wá nígbà tá a bá We dé. are princes here, but Rome kings when we get orí to Romans chapter 8, Ẹsẹ̀ ìkẹtàdínlógún. verse 7. Hence, if we are his children, then we are his heirs also, heirs of God and fellow heirs with Christ, sharing his inheritance with him. Only we must share his suffering if we are to share his glory. bí àwa bá sì jẹ́ ọmọ ǹjẹ́ àjogún lé àwa àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi bí ó bá ṣe pé àwa bá bá a jìyà kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Ẹ o èdè tó kàn mí jù níbẹ̀ yẹn tí a bá bá a jìyà If we suffer with him, ebi tá a dẹ̀ tẹ́ máa jìyà nínú iṣẹ́ ìránṣẹ́. it is in the ministry we will suffer with him. Ibi lílo ẹ̀bùn wa la ti máa ní wàhálà. In the process of using our talents, we will have problems. Lílo nǹkan tọ́lọ́run fún wa yẹn ló máa kó ìnira bá wa láyé nígbà tá a bá ń lò. In making use of what God has given to us, Ẹlòmíín by ronú bringing gbọ́ nígbà hardship. tóun bá lówó kóun tó sin Ọlọ́run ò lè lówó ọ̀hún ò Some lè people ní. said until I get money before Owó I yìí serve tó God. lówó Because money, if nobody can be satisfied with money, owó yìí tó lówó. no money can, Abẹ́ money can never be can never satisfy those who ẹ̀rọkùnrin get Lúùkù it. orí kejìlá. Look at the man in Luke chapter Ọlọ́rọ̀ 12. ní Bíbélì pé ṣùgbọ́n lójú The ẹ̀ Bible says kò he ní was ìtọ́lọ́rọ̀. rich, but to him he has not Èmi become yóò wá àká mi rich kalẹ̀. as he was. Màá tún wẹ́lẹ̀. I will break Màá down tún kọ́ my mi. bands. Màá I tún will kọ́. expand Bẹ́ẹ̀ it. níwèé bó o bá ṣe é ní tìlú à tó o bá ti lọ fúlùwà wà á máa ya wèrè sí. If you don't use what you have for God, you will be Wàá máa ya wèrè. graduating from one level of Wà á máa ya wèrè. insanity to Oríṣiríṣi another. nǹkan wèrè ló wà á máa ṣe lọ oríṣiríṣi ìwà bí You will wèrè be bí wèrè bí wèrè bí graduating àti from one nonsensical thing to bẹ́ẹ̀ another. náà ni bó ṣe ọpọlọ yìí lò jẹ́ kí Jésù gbà If you wà á don't- ya wèrè If you wà á ya don't wèrè pẹ̀lú submit your ọpọlọ intellect to torí God, ìrònú ẹ̀. you are thought will be going Kí go ni against ó jẹ́ God. ká ọ̀pọ̀lọpọ̀ àwọn professors yìí ṣe bí wèrè nígbà tí wọ́n bá ti ìrònú wọn. Pàápàá àwọn tó bá ń tòtò kùtò àwọn tó bá ń tòtò kùtò lára wọn. That's why many some professors who claim to be atheists and free Ẹ rí thinkers, wọn bíi pé wọn ò lọ You see skul the way they bíi pé wọn ò talk. kàwé they will wọn á da appear sẹ́sáyé educated illiterate. á da sẹ́sáyé pẹ̀lú ọpọlọ. Their lives will be neutralized in this world. Ayé wa ò ní dasẹ́ lórúkọ Jésù mo Their gbàdúrà fún wa. lives will not be neutralized. Nínú Timothy kejì Second Orí Timothy, ẹsẹ̀ verse ìkejìlá. chapter 2. If verse we 12. endure, we shall also reign with him. Ẹ gbéde yẹn. If Bí we a bá deny- faradà, bá a bí bá àwa bá We faradà endure with him, àwa ò sì bá a jọba ẹ faradà o endure it, ẹ faradà o endure, ẹ faradà o endure. Ọlọ́run ló fi ta wá lọ́rẹ o. God has given us everything we have. Gbogbo tí a bá ní Ọlọ́run ló fi wọ́n ta wá lọ́rẹ o. Whatever we have are gifts. Ẹ jẹ́ ká rọ́jú lò ó. Let's use them diligently. Don't cut them. Má kó wọn pamọ́. Ẹ lò fÓlúwa. Use them for God.
ní jẹ̀bi lórúkọ Jésù o. They will not be Amen. condemned in Jesus' name. ẹ jẹ́ ká wo èdè ńlá kan ká tó máa wọlé èdè ńlá yẹn ni pé wọ inú ayọ̀ lẹ́yìn ìjọba lẹ́yìn pé mo fi ọ jẹ olórí wọ inú ayọ̀ Olúwa rẹ. Apart from making them kings, they will enter into everlasting joy of their Lord. Ayọ̀ yẹn That joy, òun ní èrè pé a jẹ́ olóòótọ́. it is the reward that we are faithful. Ayọ̀ pé a jẹ́ olóòótọ́. Òǹkọ̀wé kan ló ní kì í ṣe pé kákan sinmi bí ẹni tí ò ní nǹkan kan ṣe ni wọ́n ń pè láyọ̀, not idle rest. Ó ní ṣùgbọ́n a higher and wider usefulness. Níbi tá à ń gbé wa lọ, àwúlò ń bẹ̀ ní. So the joy is extensive. Thank you very much. That we will continually be used there, not just Thank you. there Not to an idol. remain redundant. Ayọ̀ Olúwa ni èdè sáwọn lòdì yẹn. The joy of the Lord, the joy of the Lord. Àwa àtolúwa lójoojọ́ láyọ̀ yẹn ayọ̀ Olúwa gangan ni. You know, we are co-owners of that Thank you. joy. Àjọjọ máa pẹ́ nínú ayọ̀ yẹn ni ayọ̀ We Olúwa share ni. with the joy of the Lord. Ẹ má gbàgbé Don't be ayọ̀ forget. yìí ni Jésù gbé káwájú nínú It Hébérù was orí the same joy kejì. that Jesus Ẹni placed ahead of nítorí him. ayọ̀ tí a gbé ká Why? Because of the iwájú joy rẹ̀. ahead of him, he endured Hébérù all orí kejì contradiction. láìsẹ̀ kejì ẹ jẹ́ ká kà á. The Hebrews Bí a máa wo Jésù chapter 12 verse olùpilẹ̀ṣẹ̀. 2. Yes. àti aláṣepé ìgbàgbọ́ wa Bẹ́ẹ̀ni. ẹni nítorí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀ Ẹni bẹ́ẹ̀ yẹn ayọ̀ tí a gbé ká kí ni mo pè é? Iwájú rẹ̀. tí ó farada So àgbélébùú. ẹ jẹ́ káwa náà faradà o. Let us endure the cross. Looking away Let's be from our cross all, gallantly. looking away from all that will distract to Jesus, who is the leader and the source of our faith, giving the first incentive for our belief, and is also its finisher, bringing it to maturity and perfection. He, for the joy of obtaining the prize that was set before him, endured the cross, despising and ignoring the shame. Thank you very much. Jacob ló sọ. James Ó ní said, àgbẹ̀ a máa mú sùúrù. a farmer always endures. Àgbẹ̀ a máa mú sùúrù. Farmers A endure. dúró de àkójọ àkọ́kọ́ àti àròkúrò. They're waiting for the Bẹ́ẹ̀ náà ni àwa. A gbọ́dọ̀ farada gbogbo wàhálà àti ìpọ́njú. so that we also should endure all Orin kan tí hardships a máa ń and káwọn akọrin affliction. máa ń kọ fún wa. Àkọlé orin yẹn ni rẹ́dì. Mo fàyà dára àti rọra. Mo fàyà ràn tán wò. Dúró nílé ìta bí lẹ́nu iṣẹ́. Mo ṣe èyí tó wù. Ó ṣòyìnbó ẹ̀ lẹ́mọ̀. Ready for service, great and small. Ready. So ẹ jẹ́ ká ṣe ìfẹ́rẹ̀ láyé Let's níbí do o. his will on earth. Ká farada níbí o. Let's endure here. Torí ọjọ́ ògo ọjọ́ ayọ̀ ń bọ̀ o. Because the day of joy is coming. Wọ́n ní ayọ̀ yìí wọ́n ní Jésù gan ni orísun rẹ̀. Jesus is the Màtíwẹ́rì ní source. Jésù gangan of the ìbéèrè rẹ̀. joy. Ó lóun ló orísun So rẹ̀. Jesus is the source Ó of ní the joy. orísun rẹ̀. He is the source of the joy. Olúwa jẹ́ kẹ́lẹ́ bí ayọ̀ yìí o. May the Lord count you Amen. worthy to be Ayọ̀ there. yìí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà á ṣe ló rà á. He purchased this joy with his blood. Olùgbàlà ló rà á. He purchased it with his joy. Ó fi ìbànújẹ́ rà á àwọn ẹni padà. He used sorrow to purchase it for the redeemed. Ó fi ìbànújẹ́ rà inú ìbànújẹ́ ló ra ayọ̀ yìí fún àwọn He ẹni rà padà. purchased this joy Ó ní in sorrow ìbànújẹ́ for tí a us. wà lè di aláyọ̀ ní He kẹ́kẹ́. became sorrowful for us to be So àwa náà joyful. gbọ́dọ̀ gbanú gbogbo táyà díẹ̀ kọjá bí ká lè débi ayọ̀ So we lókè. also must pass through some stressful and sorrowful situations. Olúwa jẹ́ kẹ́dẹ́ bí ayọ̀ lórúkọ Jésù ní gbogbo May the àgbà. Lord count us worthy in Jesus' Ibi name. ayọ̀ yìí This joy kì í ṣe wípé bóyá wọn á nu omijé wa nù nìkan. is not that our tears will only be wiped away. Ṣùgbọ́n a gbé wa sínú ìsinmi orísun a ṣí orísun ayọ̀ fún wa ni a ṣílẹ̀kùn orísun ayọ̀ The fún wa. spring of comfort will be Thank you very open much. unto us. His fountains will be open unto us. Wọ́n á ṣílé wa lórí ni. Will be open unto us. Bẹ́ẹ̀ gbà tí orin ìmọ́tà ìpìtìpìtì kan wà níbẹ̀ ni pé ó ní the fountains of cloud is full of love
is full of love and mercy. Immortal, invisible God. How the man call of ẹsẹ̀ kan níbẹ̀ ni mo máa fi jọ́ sí ni. The cloud, your cloud is full. The fountain of cloud in your presence is full of love and mercy. Mo máa fi jọ́ sí ni. So fountain, the fountain of joy. La máa ṣílẹ̀kùn ẹ̀, la máa ṣílẹ̀ wá lórí. Orísun ayọ̀ la máa ṣílẹ̀ wá lórí. And this joy, according to Matthew, is a perfection of holiness, a society of the blessed. Àwùjọ àwọn ẹni ìbùkún. Olúwa jẹ́ ká ẹ débẹ̀ o. The congregation of the blessed. Ìlànà o. Àwùjọ àwọn ẹni ìbùkún. The place of Gbogbo àwọn tó ń perfection. lọ ọbẹ̀ yẹn ni wọ́n lójú àpá níbí. All that we get here, we have scars on their body. Kò sẹ́nìkan tí ò rí nǹkan tó ti gbàtà bá débẹ̀ là á gbàgbé pé àjìyà yìí. Everybody will have a tale of woe. Kò sẹ́nìkan à ń gbàgbé àdàbí pé ayé. But you forget everything as if you didn't pass Gbogbo through wa them ló here. máa. Akọrin yẹn ló sọ pé orin ògo Jerusalem tọ̀run olóògo ẹsẹ̀ kan níbẹ̀ ni ògo bo ọgbẹ́ wọn. Glory overshadows their So kò wounds. sí bí a máa lójú ọgbẹ́. There are Nígbà no tí a bá way lu we ẹ̀ don't ẹ get gbọ́dọ̀ lójú scars ọgbẹ́ here. We àfẹ́ have scars here. àkàtà bẹ́ẹ̀ lọ. Some people want to walk stress-free. When we were young on the way to the farm, Àdáwà lọ́wọ́ wa o, a máa kọ́ ẹni ní báyìí. when they are settled due, A máa we will try to escape dues on the way. bí àlà bàbá tó pẹ̀lú pẹ̀lú àgbàgbà àdáwẹ̀. So we would like you to use the cutlass in your hand. Bàbá àdìsẹ́ lónìí kò ní sí ẹni tó máa wẹ̀ lẹ́sẹ̀ lọ́la. If you clear the pathway, you will be free of being wet by dues. Làbá ṣe báyìí. Àgbà mi àkáwọ́ sẹ́nu aṣọ. Máa kọ́ pa mi kí wa. Ọ̀lẹ́ burúkú ọ̀lẹ́ àfàjì. Our elderly one to correct us there. Ojú ọgbẹ́ ó wà lára wa. There are scars Agbọ́dọ̀ of wounds agbọ́dọ̀ on our body. farada kábàlẹ̀. We should endure so as to get home. Àwùjọ àwọn ẹni ìbùkún In ni. the congregation of the blessed. Ẹsẹ̀ ẹ̀wò lásán. Tí gbogbo wa bá ṣe péjọ láti jọ́sìn nínú ìjọ ẹ̀rí bó ṣe. You know, sometimes when we gather to Ìgbà mi worship, ta bá wá ṣe retreat ọlọ́jọ́ mẹ́ta ọlọ́jọ́ But we mẹ́rin. come here Ìgbà for mi bí retreat. pé kó má tán. to 3 or 4 days, it will appear as if it will not stop. Ilé àtẹlọlé kan ojú ọmọ àrùn àtẹlọlé. If you are in a camp, you might not even Kò ní willing wẹ̀ to kó go lọlé mọ́. home. You would like to Pàápàá be tí there. káàmpù bá wà tí gbogbo wa bá ṣe bó ṣe ẹ̀ka ṣe níwọ̀nba bí ènìyàn nínú káàmpù ìtìyẹn. Lọ àrí àwọn pòfẹ́sọ̀, wà á rí àwọn bàbá. You see different type of people. Oníkàlùkù agbábọ́ lérí. See, on their Oníkàlùkù àṣekú yẹ kó duty. ṣe. Àwọn ẹlòmíà àgbàlagbà máa fọ tọ́lẹ̀tì oníkàlùkù àmà You ṣe see, oúnjẹ kó ṣe. aged one washing his toilet. Ẹ̀rẹ́ tó gbé wa wọ̀ ẹnìkan ò jọba. Nobody is actually a king. Ebi àdùn Everybody is àdàbí servant. kẹ̀kẹ́ má lọ lé mọ́. To appear as if you should not go home. Àwùjọ àwọn tá à ń lọ nìyẹn. That is Àwùjọ àwọn the type aláyọ̀. of congregation we are going to. Olúwa jẹ́ kẹ́ ẹ débẹ̀ o. May the Lord count you worthy to be Àwọn tó there. bá lu ẹ̀bùn wọn dáadáa níbí ló máa débẹ̀ o. Only those who Ilé ayọ̀ ni o. use their talent very well will be Lórúkọ there. Jésù ẹ̀ débẹ̀ o. The Lord will help you to be Lórúkọ there. Jésù ẹ̀ débẹ̀ o. Amen. Lọ́sẹ̀ tó ń bọ̀ màá máa wo orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ 24. Next Yóò week, fẹ́ fi we keep ọ̀rọ̀ on examining ọmọ ọ̀dọ̀ kejì yẹn ká chapter fi pa ilé 25, jẹ́. verse 24 and 25. Mo rò pé màá lè lọ ọbẹ̀ ní ṣùgbọ́n káwọn amúnyẹ̀tì ká máa Let's put that aside. kó má dà nǹkan sí gbogbo ilé ìta ń gbọ́ lálẹ́ yìí ká lọ bẹ lọ́hùn tìra ọlọ́run ràn mí Go lọ́wọ́. and beg God, God Mo help fẹ́ me. dáwùjọ àwọn aláyọ̀. I want to get to the Mo congregation fẹ́ of the dẹ́bi ògo blessed. yẹn. I want to get to the Jẹ́ kí n farada ìyà congregation àkókò of the yìí. perfection of holiness. Ẹ̀mí mi máa ràn mí lọ́wọ́. Oh Lord, help Holy Ibi Ghost tẹ́ ẹ bá help ti me. ń gbọ́ wa ẹ jẹ́ ká tẹríba ká gbàdúrà. Anywhere we listen to us, let's pray to God, talk to God. Say, God can't be worthy of this wonderful Bible study. We worship you for your minister used, for the choir members used. Lord, we thank you for the blessing showered on us through the mercy. And we pray that the blessing will last in Jesus' name. Amen. And you give us grace to use all our energy, our mind, our strength, our power for your glory in Jesus' name. Amen. Whatever at our disposal, Father, we pray that you help us to make use of them for your glory in Jesus' name. Amen. And in your mercy, you will sustain us to the end so that we enter your kingdom in Jesus' name. Amen. In Jesus Christ's name, I pray. Amen.
Amen. the love of God, Amen. the fellowship of the Holy Spirit, be Amen. with us now and forevermore. Amen.